Hi everyone, welcome to my channel. Orúkọ mi ni Ifágbèmí Olúawo ìjọ Ọ̀rúnmìlà ní ìlú Ṣàngó ní Ogun State káàkiri àgbáńlá ayé. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ bí ẹ ṣe jẹ́ fáwọn tó ń wò yín o. Èmi ni Ifágbèmí babaláwo Olúawo ìjọ Ọ̀rúnmìlà ti ìlú Ṣàngó. Ẹ ṣeun. Ẹni tó bá sọ pé Olúawo ẹ jọ̀ọ́ kí náà ń pè bẹ́ẹ̀. Olúawo ó wà fún pé ẹni tí ò fẹ́ kí ìlú kó dàrú, ẹni tí ò fẹ́ kí ìlú kó bàjẹ́, ẹni tó fẹ́ kí ó máa dá fún ẹni tí ó bá kù díẹ̀ káàtó fún, òun ni wọ́n máa ń pè ní Olúawo. Ẹni tó bá kù díẹ̀ káàtó fún tó jẹ́ pé ó ń fẹ́ ìgbéga àti ìlọsíwájú ní ẹnu iṣẹ́ tàbí okòwò, òun ni wọ́n máa ń pè ní Olúawo. Ẹni tí wọ́n lè pè pé nǹkan máa ṣẹlẹ̀ sí lágbájá, ó yá o, wá ṣe àtúnṣe nípa nǹkan yìí kí ó má bàa bàjẹ́, òun ni wọ́n ń pè ní Olúawo. Olúawo ǹjẹ́ oyè Ifá ni àbí oyè ìlú? Oyè Ifá ni oyè Olúawo, nítorí pé oyè yẹn nínú ìjọ Ọ̀rúnmìlà adúláwọ̀ ni wọ́n ti máa ń jẹ oyè yẹn. Tí wọ́n bá dẹ̀ fẹ́ jẹ oyè yẹn, àárín babaláwo ni wọ́n ti máa ń mú ẹni tí ó máa jẹ oyè yẹn. Wọ́n dẹ̀ máa ń dá ifá ẹ̀ ní tí wọ́n fi máa ń mú ẹni tí tó máa jẹ oyè Olúawo yẹn. Láàárín babaláwo ni wọ́n ti máa ń mú, ni wọ́n ti máa ń yàn. Ṣùgbọ́n wọ́n máa joyè yẹn sínú ìjọ láàárín ìlú ibi tí ẹni yẹn ti ń ṣe babaláwo ni wọ́n máa ti yàn, ni wọ́n máa ti mú láwùjọ àwọn babaláwo. Ẹ jọ̀ọ́ kí lẹ lè sọ fún wa nípa ìjọ Ọ̀rúnmìlà yìí? Ìjọ Ọ̀rúnmìlà ó wà fún pé bí Ọ̀rúnmìlà ṣe rọ̀ wá, tí ó wá sí ayé, tí ó wá tún ayé àwọn ọmọ ènìyàn ṣe. Nítorí pé nínú ìwé Odù Mímọ́ tí ó wà ní ìjọ Ọ̀rúnmìlà adúláwọ̀, ó ní ìwọ má ṣe bẹ̀rù, ó ní ìwọ má ṣe fòyà, ó ní ọ̀nà tó rò ní ọ̀nà ìyè náà, ó ní ìwọ má ṣe bẹ̀rù o, ó ní ìwọ má ṣe fòyà o. Ẹ ṣeun. Ẹ ń sọ fún wa nípa ìwé Ifá, pé nínú ìwé Odù Ifá tí ẹ ṣẹ̀ sọ́tàn yìí, ẹ sọ fún wa nípa ọ̀rọ̀ ìwé yìí. Ǹjẹ́ ìwé tí gbogbo onífá ń lò ní àbí ìjọ Ọ̀rúnmìlà nìkan ló ń lò? Ìwé tí gbogbo ìwé yìí Odù Mímọ́ yìí ó jẹ́ ti gbogbo ìwé àwọn onífá pátápátá lápapọ̀ káàkiri àgbáyé títí tó fi dé ìlú òyìnbó ni wọ́n ń lo ìwé Odù Mímọ́ yìí láti fi ṣe ìwàásù fún gbogbo àwọn ọmọ aráyé pé ọ̀nà tí ó yẹ kí a máa tọ̀ ni. Torí pé tí a bá ń tọ̀, a máa rí i pé ìyè wà ń bẹ̀, ìgbàlà dẹ̀ wà ń bẹ̀, ìwòsàn dẹ̀ wà ń bẹ̀ pẹ̀lú, ìgbéga dẹ̀ wà ń bẹ̀ pẹ̀lú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwé tẹ́ ẹ sọ yìí, tẹ́ ti mú odù yìí, ǹjẹ́ àwọn ìwé téèyàn lè rí ní àwọn ibi tí wọ́n ti ń ta ìwé káàkiri ni àbí báwo? Ó wà níbi tí wọ́n ti ń ta ìwé káàkiri o, ní ilẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire, kódà wọ́n ń tà ní òkè òkun tó wà. Ìwé Odù Mímọ́ yìí wọ́n ń tà ní òkè òkun tó wà ń bẹ̀ tí wọ́n ń tà káàkiri àgbáyé, tó dẹ̀ máa ń tọ́ wa sí ọ̀nà bí Ọ̀rúnmìlà ṣe wá sílé ayé pàápàá, ó wà ń bẹ̀. Nǹkan tí Ọ̀rúnmìlà sọ pé ká máa ṣe ó wà ń bẹ̀, ohun tó sọ pé ká má ṣe ó wà ń bẹ̀. Ẹ ṣeun bàbá. Ǹjẹ́ ẹ lè sọ fún wa bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò Ifá? Ẹ ṣé. Ní ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé mi tí mo bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mi sí ní ìlànà pé mò ń ṣe babaláwo, ṣùgbọ́n wọ́n ń ṣe ní ìdílé mi. Iṣẹ́ tí mo kọ́ ní àárọ̀ ọjọ́ ni àwọn tí wọ́n ń ṣe kápẹ́ńtà tó ń kanlé
tí wọ́n ń kan ilẹ̀kùn, tí wọ́n ń kan wọ́dúrópù, tí wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan lé, òun ni mo kọ́ tí mo dẹ̀ ṣe freedom ẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá tí orí sọ pé ibẹ̀ kọ́ ni ọ̀nà mi, ni mo lọ tẹ ifá. Ibi tí mo ti gbé tẹ ifá yẹn, gbogbo babaláwo ti kífá kọjá lọ. Kẹ́ni yẹn tó sọ pé òun máa kífá o, ẹnìkan ṣolókù, òun máa kífá o, kó tó sọ pé wá ọ̀nà ẹ babaláwo ni kí o lọ máa ṣe o, pé ọ̀nà tó yẹ kí o tọ̀ gangan nìyẹn, babaláwo ló yẹ kí o máa ṣe ọ̀nà ẹ nìyẹn. Mo ní babaláwo, èmi ò tiẹ̀ kọ́kọ́ dà á sí, mo ní babaláwo kẹ̀, ó sọ tiẹ̀ ni, mo gbé tì. Ṣùgbọ́n nígbà tí mo tọ̀ àwọn baba mọ́nímọ́ní lọ, àwọn baba mọ̀yànmọ̀yàn, ní àwọn baba tó jẹ́ pé wọ́n ti wà ní ọjọ́ tó ti pẹ́, tó jẹ́ pé wọ́n bírú àwa ìlọ́mọ ni, mo tọ̀ wọ́n lọ. Mo ní bàbá, nǹkan mo wà wádìí lẹ́nu yìí, ó wá sọ pé ó dà kí òun gbọ́ o. Mo ní bàbá, mo tẹ̀fá o, ó béèrè odù tó bí mi, mo wá sọ fún wa ní kí n má ṣàfihàn o, babaláwo ni kí n lọ máa ṣe. Nígbà tí mo débẹ̀ tí mo ń ṣe babaláwo yìí, gbogbo ìrìn àjò mi nísìnyí tí ìdí babaláwo yìí nísìnyí kò tí ì lè ju bóyá bíi 16 years sísìn. Mo dẹni tó ń kọ́ ilé, tó jẹ́ pé tí wọ́n bá débẹ̀ wọ́n máa sọ pé rárá o, kò ṣẹ̀yìn lẹ́kọ́lé. Mo dúpẹ́ lọ́wọ́ Àjàgùnmàlè, mo dúpẹ́ lọ́wọ́ Olúwo lóde ọ̀run, mo dúpẹ́ lọ́wọ́ Ifá o, ará àbójúmọ́ ti mọ́ wá, ẹ̀dú ọ̀pọ̀ ẹ̀fẹ̀, Bọ́lájókòó ọmọ Arífọ̀gúdù lókè àlọ́. Ifá, mo dúpẹ́ nítorí pé Ifá jẹ́ nǹkan tó jẹ́ pé tí èèyàn bá wà, tó jẹ́ pé kádàrá báyìí ló yàn wá sílé ayé, nígbà tí ó bá ti wọ igbó odù tí wọ́n ti tẹ̀fá fún, ni Ifá máa ti yan nǹkan tó yẹ kó ṣe, ọ̀nà tó yẹ kó tọ̀, tí ó máa fi jẹ́ ẹni tó jẹ́ pé ó di ẹni pàtàkì láwùjọ, tó dẹni rere ní àwùjọ níbi tí Ifá gbé wà. Ìrìn àjò mi ní ìdí Ifá ni pé ọpẹ́ Ifá, ọpẹ́ Àjàgùnmàlè, ọpẹ́ Olúwo lóde ọ̀run. Nítorí Ifá kan sọ̀rọ̀ nínú odù Ifá kan, ó ní káṣọpẹ́ bara àgbọnmìrègún, káṣọpẹ́ lọ́wọ́ Elédùmarè, káṣọpẹ́ lọ́wọ́ bara àgbọnmìrègún. Ó ní ọmọ ẹkú jí, ọmọ ẹkú wọn ò ṣọpẹ́, ọmọ ẹkú di ẹran àmúbọ̀fá. Káṣọpẹ́ bara àgbọnmìrègún. Ọmọ ẹja jí, ọmọ ẹja wọn ò ṣọpẹ́, ọmọ ẹja ó dẹja àmúbọ̀fá. Káṣọpẹ́ bara àgbọnmìrègún. Ọmọ ẹyẹ jí, ọmọ ẹyẹ wọn ò ṣọpẹ́, ọmọ ẹyẹ ó dẹyẹ àmúbọ̀fá. Káṣọpẹ́ bara àgbọnmìrègún. Ọmọ ẹran jí, ọmọ ẹran wọn ò ṣọpẹ́, ọmọ ẹran dẹran àmúbọ̀fá. Káṣọpẹ́ bara àgbọnmìrègún. Ọmọ ènìyàn nìkan ṣo ni wọ́n jí tí wọ́n ń ṣọpẹ́. Ǹjẹ́ èmi wá dúpẹ́ tèmi Alábà, mo wá dúpẹ́ tèmi Aláṣẹ, èmi dúpẹ́ tèmi o Ọ̀rúnmìlà, mo dúpẹ́ tèmi. Ifá ní ó yẹ ká máa ṣọpẹ́ fún, Olódùmarè ló yẹ kí a máa ṣọpẹ́ fún. Mo dúpẹ́